Frank is just my friend. Bí ẹ ṣe mọ àwọn ọ̀rẹ́ mi lóbìnrin, bẹ́ẹ̀ náà ni Frank ṣe jẹ́ òun ló jẹ́ kí n mú Wálé as my friend. Ṣé bá bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn? Wọ́n ti láì máa kọ́ papọ̀ wọ́n náà lọ́nà lórí. Àǹtí ilé ẹjọ́ ló ká ṣọ̀rọ̀. Yóò kàn mí. I am getting married soon. Ẹ sọ fún kọ́bọ̀tà nínú ilé. Ẹ̀kẹta tí màlá ṣé màlá yìí ni ó ti sú mi. I have told him, mo ti sọ fún kó yẹ máa wá mi kiri mọ́ wò. Let me tell you now, kó gbọ́ dáadáa. Mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́ in case tí ò bá yí ẹ jẹ́ kó máa yí ẹ sí. Mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́. So má wá mi wá mọ́ fi mí sílẹ̀. Ẹ jọ ẹni méjì ẹ bá sọ̀rọ̀. Olóhùn náà là pé ọ̀rọ̀ kan yọ sí ẹ tó bá fẹ́ bá sọ̀rọ̀ akọ̀dédé disappear bẹ́ẹ̀ kan méje mẹ́ta so you máa frustrated. I think it's high time you get married again. Ẹ nà ó ṣé mò ń parọ́ ẹ̀. Má lọ fọ́mọ mi wá sílé fún mi o. Tí mo bá fẹ́ wá ìdọ̀tí orí ẹ̀ máa fẹ́ dànù. What are you talking about? Fún mi sí èmi náà mọ̀ kó fẹ́ lò mí ni. Tó o fẹ́ wá lo fún mi àti dádì àbí? I don't have any man nílé ayé mi. Tí o bá ti gbà kí èmi àti ẹ fẹ́ra, màá pa ẹ́, màá dẹ̀ tún para mi.